Spirit. Ẹ̀mí mímọ́. You see, when you have Holy Spirit. Tẹ bá sí ní ẹ̀mí mímọ́. Number one. Ohun àkọ́kọ́ mo sọ fún yín. Ní àtètè kọ́ ṣe. Before you can have Holy Spirit. Ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kẹ tó ní ẹ̀mí mímọ́. Your heaven must open. Ọ̀run yín gbúdọ̀ ṣí. Before Jesus received the Holy Spirit. Kí Jésù tó gba ẹ̀mí mímọ́. The Bible says. Bíbélì wípé. Heaven was open. Ọ̀run ṣí. Unto him. Àfún. In Matthew chapter 3:16. Nínú ìwé Mátí orí kẹta ẹsẹ̀ kẹrìndínlógún. Lẹ́yìn ìrìbọmi Jésù. When Jesus came out from the river. Nígbà tí Jésù jáde láti inú omi wá. The Bible say. Bíbélì wípé. Heaven was open. Ọ̀run ṣí sílẹ̀ fún. And the spirit of the Lord came down. Ẹ̀mí Olúwa sì sọ̀kalẹ̀. Like a dove. Bí àdàbà. And he descended. Ó sì balẹ̀. Unto him. Ó balẹ̀. Second thing. Ohun kejì. That happened. Àtọ́ṣẹlẹ̀. When heaven opened. Nígbà tí ọ̀run ṣí. The Bible say. Bíbélì wípé. The Holy Spirit. Ẹ̀mí mímọ́. Descended. Ó balẹ̀. Unto him. Ó balẹ̀. That is number two. Èyí ni èkejì. The third thing. Ìkẹta. The Bible say. Bíbélì wípé. In verse 17. Ní ẹsẹ̀ kẹtàdínlógún. In the corridor of heaven. Ní gbàgede ọ̀run. The Lord spoke. Ọlọ́run wípé. Lo, a voice from heaven. Ti kíyèsí. Saying. Ohun kan láti ọ̀run wípé. This is my beloved son. Èyí ni àyànfẹ́ ọmọ mi. In whom I am well pleased. Ẹni tí inú mi dùn sí gidigidi. Now that is the word of compliment. Èyí jẹ́ ọ̀rọ̀ ìpọ́nni. That is the word of backing. Èyí jẹ́ ọ̀rọ̀ àtìlẹ́yìn. That is the word of encouragement. Èyí jẹ́ ọ̀rọ̀ ìrunisókè. That is the word of boldness. Èyí jẹ́ ọ̀rọ̀ ìgboyà. When your heaven opens. Nígbà tí ọ̀run yín bá ṣí. Holy Spirit will come down. Ẹ̀mí mímọ́ yóò sọ̀kalẹ̀ wá. When you receive the Holy Spirit. Nígbà tí a bá gba ẹ̀mí mímọ́ tán. You must receive your word. Ẹ gbúdọ̀ gba ọ̀rọ̀ ti yín. Everyone. Ẹnì kọ̀ọ̀kan. Has his own word. Ló ní ọ̀rọ̀ títí ẹ̀. When the word of Abraham. Nígbà tí ọ̀rọ̀ Abraham tó dé. The Lord said to Abraham. Ọlọ́run sọ fún Abrahamu. In Genesis chapter 12. Nínú ìwé Genesis orí kejìlá. Verse 1 and 2. Ẹsẹ̀ kínní àti ìkejì. Abraham. Abrahamu. Leave your father's house. Jáde kúrò ní ilẹ̀ bàbá rẹ. Get out among your family. Jáde kúrò láàrin àwọn ènìyàn rẹ. I will show you. Èmi yóò fi. Your location. Ilẹ̀ rẹ hàn. A land that is flowing. Ilẹ̀ tó ń ṣàn. With honey. Fún wàrà. With honey and milk. Fún wàrà àti fún oyin. When his word came. Nígbà tí ọ̀rọ̀ rẹ dé. The Bible say. Bíbélì wípé. In Genesis chapter 13. Nínú ìwé Genesis orí kẹtàlá ẹsẹ̀ kejì. Something nǹkan ṣẹlẹ̀ sí. Genesis chapter 13 verse 2. Nínú ìwé Genesis orí kẹtàlá ẹsẹ̀ kejì. The Bible say. Bíbélì wípé. And Abraham was very rich in cattle. Abraham sì pọ̀ gidigidi ní ọ̀rọ̀ kíkọ̀ sí. Ní wúrà. And in gold. Àti ní fàdákà. What make Abraham rich. Kí ló sọ Abraham di ọlọ́rọ̀. Because his word came. Torí pé ọ̀rọ̀ rẹ̀ dé ni. You need a word. Ẹ̀yin náà nílò ọ̀rọ̀ kan láti ọ̀run wá. You need a word. Ẹ nílò ọ̀rọ̀ kan. From heaven. Láti ọ̀run wá. When your word comes. Tí ọ̀rọ̀ yín bá dé. You will know your location. Ẹ ó mọ ilẹ̀ yín. When your word comes. Tí ọ̀rọ̀ yín bá dé. You will know the right place to go. Ẹ ó mọ ibi tó yẹ kẹ lọ. When your word comes. Tí ọ̀rọ̀ yín bá dé. You will know the next thing to do. Ẹ ó mọ nǹkan tó kàn láti ṣe. You can't just do anything. Ẹ lè máa ṣe gbogbo kan. When you are doing nothing. Tẹ bá ń ṣe gbogbo ẹ. All things cannot give you a reason. Kò lè fún yín dẹ̀sí tó dá. You need a word. Ẹ nílò ọ̀rọ̀. That will direct you. Àtàrí yín. You need a word. Ẹ nílò ọ̀rọ̀. That will give you a location. Tó fún yín nílẹ̀ yín. Ẹ nílò ọ̀rọ̀. To know what to do. Láti mọ tó yẹ kẹ ṣe. At the right time. Ní àkókò tó tọ́. As the Lord lives. Bí Olúwa ti bẹ. Before you leave this auditorium. Kẹ tó jáde nínú gbọ̀ngàn yìí. Wherever you are watching. Níbi yòówù tẹ ti ń wò mí. Wherever you are hearing. Níbi yòówù tẹ ti ń gbọ́. You will hear from God. Ẹ ó gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run wá lónìí. I said Holy Spirit will speak to you in the name of Jesus. Mo ní àmì mímọ́ ọ̀pá yẹn sọ̀rọ̀ lórúkọ Jésù. Before you leave here. Ẹ tó kúrò níbí. Your word shall come in the mighty name of Jesus. Ọ̀pá yẹn sọ̀rọ̀ lórúkọ Jésù.